ẹja lónìí fún lèmi jẹ́ o Àbẹ̀kẹ́ ni mi àjífọ́jọ́ gbogbo dára bí ẹ̀gbin mo ní wí fún gbogbo mùtímù wà ní Bísí Ológe TV ni ẹ mọ̀ wò Bísí Ológe show gbajúgbajà ni wọ́n o bẹ́ẹ̀ bá rí wọn mo ní dandan ni ẹ fẹ́ bá wọn ṣe Bísí Ológe fúnra ara rẹ̀ ń kọ́ ọmọ nọ́mù lóró òkè àṣehùn lóró okùn níran bàbá tó bí wọn lọ́mọ Bísí Ológe arẹwà lóbìnrin adúmọ̀ọ́dán arẹwà àfijọ́ ẹlẹ́wọ̀ obìnrin tó mọ́ yáyì tí gbogbo ìlú ń fẹ́ ni àní Abẹ́òkúta tẹ́tẹ́ orí àpáta wọn fi ṣẹlẹ̀ mo ní ẹ wá lọ́gùn yan lẹ́bẹ̀ẹ́ lọ́rọ́ ká ọkàn mi nìjọ mo ní ẹ wá fòrò yan mi ń lé wọ́n ní ẹja lónìí bó kí n gún yan lẹ́bẹ̀ẹ́ kí n ro ká ọkàn mi nìjọ mo gún yan lẹ́bẹ̀ẹ́ tán mo ro ká ọkàn mi nìjọ nílẹ̀ bàbá tó bí wọn lọ́mọ àní kàkà kan fòrò yan nílé igi pẹlẹbẹ náà gbélé ńlá ọmọ sálà tí fowó àlejò bomi ọ̀rọ̀ mi ò kọ́gí ọ̀rọ̀ mi ò mọ̀ kọ́ pẹ́ Àbẹ̀kẹ́ mo ní gbogbo yín pátápátá ire lójú wáyọ́mọ́ rí ire lójú owó yọ́mọ́ rí Bísí Ológe show ni ẹ mọ́ tẹ́tí sí kẹ́ ẹ mọ́ wò. jáde lọ ògo àti àánú tí ò fọ orí láyé wa kó fọ jáde láì lórúkọ Jésù Kristi alágbàbí wa. Hallelujah! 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 Hosanna! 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 Iye! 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 My Lord is great! Ní báyìí, ibi grave yẹn kò lè bá gbogbo ènìyàn. Ẹ jọ̀ọ́ ìwọ̀nba ènìyàn díẹ̀, àwọn àgbààgbà àti àwọn ọmọ olóòkú la fẹ́ kó wà níbẹ̀ ibẹ̀ yẹn kéré púpọ̀ àwọn tó kù wa lè wà nínú ilé Ọlọ́run níbí tí a bá ṣe tán a máa tún máa tẹ̀síwájú. My Lord is great. ẹ jọ ká máa fi dé sí wọn ẹ ṣọ́ kámẹ́rà. Baba, it's all you.
ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Látinú ìyanu ìlàsíkèké Olúwa gbóhùn wa, jẹ́ kí etí rẹ̀ tó tẹ́ sílẹ̀ sún ẹ̀bẹ̀ wa. Olúwa ìbáṣepọ̀ wa máa ṣàṣìṣe. Olúwa ta ni ìbá dúró, nítorí ìdájọ́ wà lọ́dọ̀ rẹ kí àwọn akẹ́lẹ̀ máa bẹ̀rù rẹ. Àwa dúró de Olúwa, ọkàn wa dúró, àti inú ọ̀rẹ́ ni àwa ń ṣe ìrètí. Ọkàn wa dúró de Olúwa ju àwọn tí ń ṣọ̀nà òwúrọ̀ lọ, àní ju àwọn tí ń ṣọ̀nà òwúrọ̀ lọ. Gbogbo àwa kérúbù àti séráfù, àwa ní ìrètí ní ti Olúwa, torí pé lọ́dọ̀ Olúwa ilẹ̀ àánú wà àti lọ́dọ̀ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ dáǹdé wà. Òun yóò sì dá gbogbo wa nídìí kúrò ní gbogbo ìlú ẹ̀ṣẹ̀ wa kò láyé àti láéláé. Àdúrà. Alágbára ńlá, Olúwa gbọpẹ́ wa. Ìsìn tí a ń ṣe ní ibojì nìyí, Olúwa lọ́wọ́ sí. Gbọ́ àdúrà ẹlẹ́dàá, Jésù Kristi Olúwa wa. Ẹ jọ̀ọ́ ẹ rọra. Ọkàn onígbàgbọ́ ń bẹ nínú ayọ̀ ohun ìrora lẹ́yìn ìgbà tí a yọ wọ́n kúrò nínú ẹ̀rù ara wọn. Tọkàntọkàn ni àwa fi dúpẹ́ lọ́wọ́ rẹ, nítorí ó wù ọ́ láti yọ màmá wa Florence Títílayọ̀ Ọmọ́táyọ̀ kúrò nínú òṣì ayé yìí. Wá, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ kí ó wù ọ́ nínú oore ọ̀fẹ́ rẹ ńlá láti tètè parí iye àwọn àyànfẹ́ rẹ àti láti mú ìjọba rẹ yára wá, kí àwa pẹ̀lú gbogbo títí láé nínú ògo rẹ tí kò ní ìpẹ̀kun nípa Jésù Kristi Olúwa wa. Ọlọ́run aláàánú bàbá Olúwa wa Jésù Kristi, ẹni tí ń ṣe àjíǹde àti ìyè, ẹni tí ẹnikẹ́ni tí ó bá gbà yóò wà láàyè bí ó tilẹ̀ kú, àti ẹnikẹ́ni tí ó wà láàyè tí ó sì gbà á gbọ́ kì yóò títí láéláé. Ẹni tí ó sì ti ọwọ́ Pọ́ọ̀lù àpọ́sítélì rẹ̀ mímọ́ kúrò nínú ikú ẹ̀ṣẹ̀ yìí sí ìyè ìkúdodo, nígbà tí àwa ò bá fi ayé yìí sílẹ̀ lí kí àwa kí ó lè sinmi nínú rẹ̀, bí àwa ti ní ìrètí pé ìyá wa Florence Títílayọ̀ Ọmọ́táyọ̀ ń sinmi àti ní àjíǹde gbogbo ènìyàn ní ọjọ́ ìkẹyìn, kí a bá lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà ní ojú rẹ̀, kí a sì lè rí ìbùkún náà gbà tí ọmọ rẹ olùfẹ́ jùlọ yóò sọ nígbà náà fún àwọn tí ó fẹ́ jọjọ, tí wọ́n ó sì bẹ̀rù rẹ̀ wípé ẹ wá ẹ̀yin alábùkún fún ọmọ bàbá mi, ẹ gba ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ìpilẹ̀ṣẹ̀ ọjọ́ wá. Ẹ wá ẹ̀yin alábùkún fún ọmọ bàbá mi, ẹ gba ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ìpilẹ̀ṣẹ̀ ọjọ́ wá. Fi èyí fún ni àwa bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀, bàbá aláàánú, nípa Jésù Kristi onílàjà àti olùdáǹdè wa. Wọ́n ti mú. Máa lọ Florence Títílọlá Ọmọ́táyọ̀, ìwọ ọmọlẹ́yìn Kristi Olúwa mi. Ìyá wa Florence Títílayọ̀ Ọmọ́táyọ̀, nínú ìrìn àjò rẹ kúrò nínú ayé ẹ̀ṣẹ̀ yìí, Ẹ máa rá mẹ́ o. Ọlọ́run bàbá ní orúkọ Ọlọ́run
bàbá ọlọ́run ẹni tí ó dá ọ àmín ní orúkọ Jésù Kristi ẹni tí ó jìyà nítorí rẹ ní orúkọ ẹ̀mí mímọ́ ẹni tí ó fún ọ ní agbára mi ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́ àwọn áńgẹ́lì àti àwọn olórí áńgẹ́lì àti pẹ̀lú gbogbo àwọn ogun ọ̀run àmín. Ọlọ́run ayérayé lẹ́ẹ̀kan sí a ti fi eérú fún eérú iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀ àti eruku fún eruku èyí áńgẹ́lì ọ̀run ẹni màmá mú lọ́hùn ohunkóhun ló jẹ́ àṣìṣe wọn ẹ̀dá rí tiwọn à ń bẹ̀ yín ẹ bá wa tọ́jú àwọn ọmọ yìí ní ìsinsìnyí wọ́n mọ̀ sí ẹ̀tọ́ wọn Ọlọ́run gbà fún wọn. Eruku mẹ́ta ni. Ẹ̀yin tó kù ẹ máa bá wọn kù ẹ̀yin ká máa lọ sí ẹbí àti ara orí ọ̀fẹ́ Jésù Olúwa wa ẹ̀mọ́ tí bàbá ẹ̀mọ́ tẹ̀ mímọ́ bẹ́ẹ̀ la fẹ́ à ń lọ sí láti lọ máa jẹ láti lọ máa mú láti túra sílẹ̀ wàhálà ìdá má jẹ́ kó ṣẹlẹ̀ a ó máa yìn ọ́ Jésù Olúwa wa. Akọrin nípa àwọn tó bá kàn. Akọrin nípa ìfẹ́ olùgbàlà kí yóò sì kàn.
ọmọ ògúnlẹ̀mùsì ọmọ aṣẹwà ọmọ ọba tí ń láàrin ìlú ọmọ ọba tí ń fa sẹ́mùtì ọmọ ọba níbi tí owó ti ń sojì àjèjì ó bá wọn á lè ìlú ajé tẹrù tọmọ ló máa ń ká o ìyàwó tó bá gbọ́ tiwa máa ń ká nínú tílé tí ò bá gbọ́ tiwa á máa ṣà nínú ẹ̀ nínú ọ̀nà ọmọ ọba ó ti gbélé ó dàrí ó dojú àlà. Ẹ gba ọpẹ́ wa a lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Olúwa gba ọpẹ́ wa ẹ bá wọn ṣàmì dáadáa. Olúwa gba ọpẹ́ wa àdúpẹ́ torí pé ẹ jẹ́ kó níwájú ó kẹ́yìn ẹ jẹ́ kẹ́lẹ́yìn ò ṣáájú ògo ni forúkọ yín lókè ọ̀run. Bàbá ẹ gba ọpẹ́ wa ọmọ ẹ gba ọpẹ́ wa a fi àwọn ọmọ yìí lé yín lọ́wọ́ lẹ́yìn ìpapòdà màmá wọn ogun káwọn lórí ìfẹsẹ̀jọlẹ̀ kò ní jẹ́ ìpín yín orúkọ Jésù orí yín kò ní burú ẹlẹ́dàá yín kò ní gbá àbọ̀dè gbogbo ohun tí ẹ bá tú láti wákàtí Ọlọ́run yóò máa bá yín tú ohun tí ẹ bá dè Ọlọ́run yóò máa bá yín dè ẹ ò ní gbàgbé ọ̀fọ̀ ẹ ò ní kọ̀wé ọ̀fọ̀ olè ara ò ní jà yín olè ẹ̀mí ò ní jà yín bẹ́ẹ̀ ló máa rí ó ti rí bẹ́ẹ̀ àṣẹ́gun gbogbo ọkàn tó wá bá wa ṣayẹyẹ òní lórúkọ Jésù àdélébárẹ́ o àrìnàkó ilé àlejò kúrò ní wọlé tó ẹnìkankan wá ilé àtọ̀lẹ́nìkankan wá ò ní dàrú.